Oore pẹ́ aṣiwèrè gbàgbé ó sáfẹ́rẹ́ abáramóore jẹ́ ń polóore láhùn ẹni tí wọ́n gbà nígbà ẹ̀rùn wọ́n jẹ́ kó yà ọ́ lẹ́nu bójò bá dé tábàtà wọn wá ta kété bí ẹni ògbódò tán rí bó bá tiẹ̀ ya abáramóore jẹ lásán tí ò fi ibi ṣú ọmọ dúpẹ́ àìmọye ẹni tá a gbé léyìn tírú wọn tún fẹ̀yìn gé ní jẹ ṣùgbọ́n bó pẹ́ títí orí ó pàpà gbé olóore níwọ̀n bá àgbà tó rí ọ̀hún ò bá ti lọ́wọ́ kan kánú. Èmi ti gbọ́ tán bàbá aṣoore tó jẹ́ pé gbogbo ẹni bá sunkún owó dọ́dọ̀ rẹ̀ ní ràn lọ́wọ́ ṣùgbọ́n lọ́jọ́ tí bàbá aṣoore nílò owó ń tiẹ̀ kò mọ̀ rẹ́ nìkan àfìgbà tọ́jọ́ ti regbé tìgbà ti regbè nìkan nínú àwọn orogún òwò bá ran agbanipa sí i àwọn agbanipa dé olórí agbanipa jẹ́ ọmọ ọ̀kan nínú àwọn tí bàbá aṣoore ti ràn lọ́wọ́ rí lágbanipa bá dá bàbá aṣoore sílẹ̀ wọ́n lọ padà gbẹ̀mí ẹni tó rán wọn níṣẹ́ ńlọrọ̀ bá di ọ̀rọ̀ òkò tá a sọ mọ́pẹ́lọpẹ́ ń sọ ọmọ ni ṣe é wá rójú ayé àbẹ́ẹ̀ rí orí owó ló ṣe ìràpadà ẹ̀mí ló gbà lẹ́san o bàbá ló ṣe lóore ara ọmọ ló ti kẹ́san sẹ́ẹ̀ lèmi ń ṣe ń pé bó ti wù kó rí má dá àǹfààní àti ṣoore fẹ́nibọ́dì kọjá o ìkìlọ̀ kan tí ń kàn fún ọ ni wípé mọ́ ṣoore tí ó pa ọ́ lára mọ́ sì dáná sunra rẹ torí pé òtútù ń mú èèyàn kan tó nítọ̀hún fẹ́ yáná ṣùgbọ́n tó bá ti jẹ́ pé orí ọ̀hún ò ní kó ìpalára bá ọ ṣé nítorí Olódùmarè torí oore ó pàpà gbé olóore níwọ̀nba àgbà tí ò bá ti lọ́wọ́ kan kánú.